ìbẹ̀rù bójú òsì fọ́ máa kín. Bẹ́ẹ̀ ni kókó kó la bọ́ta. Bí gbogbo olú ìbába ẹ sọ̀tá pátá tí ń robí sí ti ń perí ilá ìdá, gbogbo olú ìwòsùnkù tán pátá. Darling, I must tell you this, people are suffering. Almost every month, ni accident ma n ṣẹlẹ lẹsẹ. Ṣé èmi ni mo tún guilty mẹ́ni? Of course, sir. Ẹ̀yin lè award contract yẹn fún kan nínú àwọn girlfriend yẹn. Ẹni ta fi rọ́pò ẹ nínú cell, 100,000 naira ló máa gbà lójúmọ́. Ẹ fún wa ní owó ẹ̀mí àwọn ọmọ tí wà. Mo ti gba kóńkó lọ́wọ́ ìlú, mo sì ti fún lẹ́ran pẹ́pẹ́ yẹyẹ. Alátẹ̀mí ògò bàbá for over 2 years ni tí lálàá mi ò dẹ̀ lè ṣí mú. Ẹnu ọgbọ́n Yéṣu fún. Doctor,